Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa ẹwà ìṣirò níbi tí a ti ń ṣàlàyé ìmọ̀ ìṣirò ní èdè abínibí wa, tá a ti ń ṣàlàyé ìwé ọ̀jọ̀gbọ́n K. Stroud àti Dexter Booth. Ẹgbẹ́ ọdún mẹ́ta àti ṣiṣẹ́ lórí ìwé yìí. So ọwọ́ dígá díẹ̀ náà ni. Lágbára Ọlọ́run bá a mọ̀ bẹ̀rẹ̀ níbi tí a bá ikọ̀ náà dé ọ̀. Fún àwa tí a bá bá wa ká lọ, ẹ rí i pé a ti parí ẹ̀kọ́ ẹlẹ́kẹtàdínlógún ìwé yìí. So níbi tí ọ̀jọ̀gbọ́n tó ti ń ṣàlàyé apá kejì integration. So agbádùn pé a mọ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tó súnkàn ní ọ̀sẹ̀ òní tí a pè ní reduction formula. So tí a pè ní reduction formula. Reduction formula so yóò mọ̀ jẹ́ reduction formula. So yóò mọ̀ jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejìdínlógún ìwé yìí. So yóò mọ̀ jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejìdínlógún ìwé yìí. Ọ̀jọ̀gbọ́n wọn ní tá bá ti parí ẹ̀kọ́ yìí o, a máa mọ̀ bá a ṣe lè mọ̀ ṣe àwọn àgbákan integration by part. So àwọn integration by part yà ń pé báyà bí àwọn integral nìkan tó yẹ pé integration by part la lè gbà lò fún wọn. Ṣùgbọ́n integration by part yìí so pẹ̀lú àwọn ẹ̀kọ́ yìí bákan náà, pẹ̀lú òfin integration by part yìí ó lè má rọrùn fún wọn so láti fi lò wọ́n. So níbẹ̀ ni n tí a ń pè ní reduction formula yìí yóò mọ̀ ti ṣiṣẹ́. Ẹ rí i pé àwa tí a bá gbàgbé a ṣàlàyé fún wa pé integration ó jẹ́ ìpadàbọ̀ sí abìjà differentiation. So tí mo máa ń ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ gbà pé tó bá jẹ́ pé function ó bá dà gẹ́gẹ́ bí ẹ̀rọ tẹ́yìn fi ń wọ ẹ̀kọ́ yìí, tó bá rọrùn fún yín tẹ́ bá lè jàn mọ́lẹ̀, a sọ fún wa pé ìtẹ́ ṣe yẹn òun náà ní kíni o, òun náà ní differentiation. Ọ̀nà tá a máa gbà máa wá ẹ̀rọ tẹ́ jàn mọ́lẹ̀ yẹn padà òun náà ní integration. So tí yé bá wọn ajá sí pé tó bá fi mi mọ function kan tí mo differentiate tó fi fún mi ní tí mo fẹ́ integrate ní ìsìn. So tí yé bá wọn so mo lè mọ ní tí ó jẹ́ integral rẹ̀ o. Gẹ́gẹ́ bí àpèjúwe mo ti mọ̀ pé derivative sin x òun ni cos x àbí ajá sí pé ìpadàbọ̀ sí abìjà rẹ̀ integral cos x nísìn yóò mọ̀ fún mi ní kíni o sin s plus c. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà kìí ṣe gbogbo àwọn function tó yẹ pé kíni o tó jẹ́ pé a mọ ẹyẹ tó sun wọn, kìí ṣe pé gbogbo àlá máa mọ ẹyẹ tó sun function kan báyà pẹ̀lú bí function bó ṣe kíni o bó ṣe kàǹkà sí tàbí bá tiẹ̀ mọ̀ ara. Àwa ṣàlàyé fún wa pé tá a bá nírú nǹkan báyìí nínú àwọn tá a lè mọ̀ ṣe òun náà ni pé kíni o a lè mọ̀ lo àwọn òfin nínú òfin u substitution. Ìtumọ̀ u substitution náà ni pé kíni ká mú ìkànnú àwọn function yẹn ká fi ṣe u tó ti ká wá mọ̀ bá ṣe ṣe tó fi jẹ́ pa á fi mọ̀ rí àwọn integrand wà lágbọ́n ní u bákan náà. So a ní ẹni kíni o ìpadàbọ̀ sí abìjà ẹ̀kẹ́rù eléyìí tó jẹ́ pa mọ̀ mo bí agbára yẹn yé kéèké báyìí. So nínú u substitution náà mo fi méjì kan yọ ní integral tó wà lágbọ́n ní fraction tó wá jẹ́ pé mo differentiate ti ìsàlẹ̀ tó fún mi ní tòkè àní ká mọ̀ dára láàmú. So n tí èsì wọn jẹ́ ní kí lane plus c mo bá gbára yìí kéèké inú òfin kejì tá a kọ́ òun náà ni pé tó bá jẹ́ pé
derivative ó wà lẹ́gbẹ̀ẹ́ function yẹn tí derivative function kan jẹ́ ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tààrà so a ní ká mọ̀ dára láàmú ìtẹ́lẹ̀ ọmọ jẹ́ kí ni f of s everything square divided by 2 plus c. ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà u substitution yìí náà ó lè mọ́ ṣiṣẹ́ mọ́ bóyá òfin méjèèjì lè ta kọsẹ́ yẹn àwọn méjèèjì lè mọ́ ṣiṣẹ́ fún so tíyàn bá tún ṣiṣẹ́ fún náà tá a lè mọ́ lò tá a bá gbàgbé wọn náà ní kí ni o integration by part so tí so integration by part and integration by partial fraction náà òun náà ni pé tó wáyé pé lè rí fraction yẹn rún sípin tó wà kó tó di pò dodidi so ẹ wá padà máa integrate ẹ lẹ́yìn ìgbà tẹ́ bá rún tán òun la pè ní integration by partial fraction but integration by part ni pé ká pé bá nírú nǹkan báyìí s square e raised power s dx ẹgbẹ́ tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ nítòótọ́ kọ́ alágbọ́nrin fraction ṣùgbọ́n lè lo use substitution method fún anita bá ti ní nǹkan tí ó wọ́n wá sọ́kàn wá ní pé sí ti ń bá differentiate kan yóò mọ̀ fún mi lẹ́lẹ́kejì kò ní fún wa tí derivative aláwọ̀kọ́ bá tiẹ̀ ní fún wa lẹ́lẹ́kejì gan náà kò sọ́nà tá a lè mọ wà àbí ọgbọ́n tá a lè mọ dá tó fi jẹ́ pé ìkan mọ̀ fún wa ní tó wà ní ẹgbẹ́ kejì mi mọ̀ bóyá ń gbọ́ àlàyé yékéyéké báyìí so torí nísìn s square gan tí n bá differentiate ẹ̀ èsì rẹ̀ ní ti pátápátá àbí díẹ̀ nínú èsì yẹn kò ní mọ fún wa ní e raised power s yìí tán mo bá gbọ́ yé báyìí gẹ́gẹ́ náà ní e raised power s náà bákan náà èsì rẹ̀ ní ti pátápátá àbí díẹ̀ nínú èsì yẹn kò ní mọ fún wa ní kíni o kò ní mọ fún wa ní s square yìí padà ajá sí pé láfi mọ lo tí a ń pè ní integration by part ẹ̀rí pa sí sẹ́yìn a ní náà àwọn function tó wà fún wa yẹn a wá lo ìkan a fi ṣe u so tí yé bá a lo ìkejì a fi ṣe dv mo sọ fún wa pé lẹ́yìn tá a bá fi ṣe u a differentiate ẹ̀ láti fi ṣe kíni o láti fún wa ní du èyí tá a bá mú láti fi ṣe dv a integrate ẹ̀ láti fi get v a dẹ̀ sọ fún wa pé a ní mọ mú u wa lórí kọ́ o so tí yé bá wọn so a ní àwọn ìtẹ̀ǹtẹ̀lé tá a fi mọ mú u wa aláwọ̀kọ́ náà ni pé kẹwò bóyá logarithmic function ó wà nínú àwọn integrand ní tó wáyé pọ̀ wà ń bẹ̀ òun lẹ́fi ṣe u tí o bá sí ń bẹ̀ ẹ wọ s raised power nǹkankan òun lẹ́fi ṣe u tóun náà bá sí ń bẹ̀ a wá lo e raised power s kankan so tá a bá ti á lò báyìí so a máa gbé sínú formula u dv dx àná òun ní ọmọ jẹ́ kí ni uv minus integral v du ẹ pé ọmọ ṣiṣẹ́ àbí ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà a rí pé nígbà tá a bá nírò àwọn kan báyìí tá a bá gbàgbé ṣe nípa ṣerú nǹkan tó jọmọ́ báyìí pé e raised power s sin x àbí kí n sọ pé e raised power s sin 3x ẹ rí i pé bó ṣe wù ká lo integration by part fún function eléyìí kí lá máa ṣe ń bẹ̀rù ẹ rí i pé a mọ̀ sí para a mọ̀ para níbẹ̀ náà ni a mọ̀ para níbẹ̀ náà ni ẹ pé tá a bá integrate ẹ̀ tán tá a bá ti lò fi aláwọ̀kọ́ tán ìgbà tó bá tún padà á tún bọ́ sí ibòmíràn so ìgbà tó bá tún padà á tún bọ́ sí ibòmíràn so tó bá fi mú wa para báyẹn so tí yé bá wọn ẹ rí i pé ọgbọ́n tá a máa ń dá ni pé a máa fi ìkan ṣe i so àwọn function tó bá ti jẹ́ àgbá kan báyẹn so tí bá wọn nínú ọ̀nà tá a lè mọ́ lò òun ni reduction formula nínú àwọn ọ̀nà tí ó jẹ́ ó gbà yé wa yékéyéké náà ni ẹ rí i pé àgbọn tá a mọ́ ń jẹ kó tiẹ̀ tó di para lọ́jà ṣe pé àwọn kíní kan bíi èèpo kan wà lára àgbọn kó tó di pé wọ́n yọ èyí tó ṣe rogodo tí wọ́n máa ń tà fún wa lọ́jà yẹn so tí yé bá wọn so àgbọn níbi tó wà yẹn ẹ rí i pé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan là ń gbé kó tó di pé a lè kan àgbọn nínú yẹn àbí sẹ́nìkan lè wà tó yẹ pé ó lè fi eyín rẹ̀ bu àgbọn yẹn jẹ láti inú rárá o kò tó bẹ́ẹ̀ so tí yé bá wọn so òun náà ni bí reduction formula náà ni so bóyá ọ̀nà wọ́n fún aláwọn function kan tá a rí pé àgbá kan ni kò ní rọrùn láti ṣe ní kánmọ́kánmọ́ tàbí tó yẹ pé wọ́n gbá wa lára gbóná láti ṣe kí ni o láti yanjú rẹ̀ so irú àwọn kan báyìí náà ni pé àwọn àwọ̀ náà tá a lè máa gbà ṣe bí bá ṣe ń bẹ ara àgbọ̀ yẹn kó tó di pé a kan eléyìí tó wà nínú rẹ̀ bákan náà mo bá gbára yẹn eke àwọn tí ò bá yé bíi báyà ní ìsìn abánilé alájà bíi 3 àbí 4 ẹ̀rí ilé alájà 3 àbí 4 yìí tó bá jẹ́ pé mi ń gbé òkè ó lè mọ́ rọrùn láti fò láti àjà parí lọ sí àjà ẹlẹ́ẹ̀kẹta o bẹ́ẹ̀ ni ajá sí gbọ́nà tí ó mọ gbàrọ̀ mí lọ́rùn láti fi dé àjà ẹlẹ́ẹ̀kẹta láti àjà àṣàlẹ̀ òun náà ni pé báyà kí ni o kí n mọ tẹ àwọn gàjà tí àwọn sí step tí wọ́n ti ṣe mọ́ ara lé yẹn tàbí tó yẹ pé lift wà ń bẹ̀ kí n mọ gun so ti bá so ọ̀nà tó yẹ pé
àwọn function kan tó jẹ́ pé àgbá kan ni wọ́n tá a máa wá wá láti fi lè kojú wọn lọ́nà tó gbà rọrùn tó yẹ pé a máa ṣe kí ni wọ́n á máa gbé díẹ̀díẹ̀ ẹ pé táwa ti ń gbé step díẹ̀díẹ̀ lọ sórí àjà yẹn láti mọ kan ibi tá à ń lọ ilé ẹ̀ là ń pè ní kí ni o reduction formula ọ̀jọ̀gbọ́n á ní lẹ́yìn rẹ̀ àmọ́ bá ṣe lè ṣe kí ni bá ṣe lè integrate by part bá dẹ̀ ṣe lè generate reduction formula náà so bá dẹ̀ tún sì lè mọ integrate by part pẹ̀lú pa máa lo àwọn deduction formula tá a yọ so ti yé wa so àti bá ṣe lè mọ ṣe kí ni o bá ṣe lè mọ integrate irú àwọn integral by sin n raised power s àti cos nth s yàrá pé tó bá jẹ́ pé ó wà lágbọ́nrin power àǹfààní rẹ̀ náà ni pé kí ni o tó bá fi lè mú mi mọ sin x ń bẹ yàrá pé màá kọ́ gbé láti sin x màá lè mọ àwọn eléyìí tó tẹ̀lé màá mọ àwọn eléyìí tó tẹ̀lé títí máa fi ṣe kí ni o títí máa fi parí ẹ pé ọ̀jọ̀gbọ́n wa ṣàlàyé ní frame one báyìí wọ́n láti kọ́ sẹ́yìn gẹ́gẹ́ bí èmi náà ṣe ṣàlàyé bá ṣe lè mọ integrate by part ẹ má gbàgbé pé formula yẹn lẹ́ẹ̀kan sí ni pé uv integral uv yóò mọ fún mi ní kí ni o uv minus integral v du ọ̀jọ̀gbọ́n wa ní kápá nírú nǹkan báyìí ẹ má gbàgbé pé n tá fi mọ́ ń ṣe òun náà ni pé kí ni o àáwò kan náà àwọn function yìí á fi ṣe u á fi kejì ṣe v á fi kejì ṣe dv á fi kan ṣe u á fi kejì ṣe dv mo léyìn tá a bá fi ṣe u yẹn á máa ṣe kí ni o á máa differentiate ẹ̀ láti fi ṣe kí ni o láti fi rí du so tí wà ó èyí tá a bá fi ṣe dv á máa integrate ẹ̀ láti fi rí v á máa sọ sínú formula uv minus integral v du àdẹ̀sọ fún wa pé náà àwọn ìṣẹ̀ǹtẹ̀lé tá a fi máa mú u wa òun náà ni pé ká kọ́ wò pé ṣé logarithm wà ń bẹ̀ tí o bá sí ń bẹ̀ ẹ wo s raised power n kankan tí o bá sí ń bẹ̀ ẹ wo e raised power s kankan kó tó kan báyà bí àwọn trigonometric function báyà bí sine àbí cosine tẹ́ bá ṣàkíyèsí integral s squared e raised power s mi nísìn èwo la lérò pé máa lè fi ṣe u tẹ́ bá wà àwọn priority order táwọn sí ìṣẹ̀ǹtẹ̀lé yẹn ẹ rí pé s squared ni o mo bó yé mi báwọn ọ̀yà tàbá ní s squared ní ìsìn ṣe ẹgbẹ́ aláma differentiate du dx yóò mọ̀ fún mi ní 2x àbí bẹ́ẹ̀ kọ́ ni bẹ́ẹ̀ náà ni o so màmá ní du is equal to 2s dx ṣàgbọ́ yí bẹ́ẹ̀ ọ̀yà ẹlẹ́ẹ̀kejì òun náà máa jẹ́ dv e raised power s àfi kan ṣe u àfi kejì ṣe dv èyí tá a bá fi ṣe u á differentiate ẹ̀ èyí tá a bá fi ṣe dv á integrate ẹ̀ mo bá gbọ́dọ̀ ayé ẹ̀yẹ kéèké báyìí ajá sí pé tí dv mi bá jẹ́ e raised power s kí ni v mi integral e raised power s náà ni ó mọ̀ fún wa tó láti mọ̀ pé àgbákò function ni o ẹ̀ bá differentiate ẹ̀ nígbà àgbà e raised power s náà ni ó mọ̀ ṣe kí ni ó mọ̀ fún wa padà ẹgbẹ́ tá a bá fi sínú formula one sí pé integral x square e raised power s ds ta ni ó mọ̀ jẹ́ uv minus integral v du kí dẹ̀ ni u mi o x squared so tí kí ni v mi o e raised power s minus kí ni v mi o e raised power s kí ni du mi o 2s dx ṣe pé tá a bá ṣe sí times ilé ọmọ jẹ́ s square e raised power s òfin kan wà linearity property tẹ́ bá integrate pẹ̀lú with respect to particular variable and constant yẹn gbọ́n ọjà sí tajàrí kọ́ńkálukú sinmi yóò jẹ́ 2 integral x e raised power s dx ṣe ìgbélé náà interval lè kojú ẹ̀ náà ni pé kí ni o ká tún integrate ẹ̀ by part torí òfin u substitution yìí ò lè ṣiṣẹ́ tí n bá differentiate x kò lè fún mi ní e raised power s tàbí tí n bá differentiate e raised power s kò lè fún mi ní x náà padà fa ọ̀yà màá fi kan ṣe u èwo ni màá fi ṣe u àbùkátà láti máa kọ formula nsìn so u mi ó mọ jẹ́ x àbí màá máa fi lé kejì yìí lè ṣe dv ilé máa jẹ́ x square e raised power s minus 2 ọ̀yà uv ẹ̀kọ́ formula uv minus integral v du u mi ó sì yọ máa jẹ́ x àbí v kí ni integral e raised power s náà ní àbí minus integral v e raised power s kí ni du mi ó mọ jẹ́ dx so yà bó ṣe jẹ́ dx torí u mi jẹ́ x tí n bá ṣe du dx kí ni derivative for s1 tí n bá fi du mi ṣe subject of the formula yóò mọ̀ fún mi ní dx bá ṣe get ẹ̀ nìyẹn so ilé máa jẹ́ x square e raised power x minus 2x e raised power s plus 2 kí ni integral e raised power s náà ni plus c so yé mi wá ẹ pé tí n bá tẹ̀síwájú lérí rẹ̀ kí lélẹ́ ọmọ jẹ́ o ẹ pé e raised power s kọ́ máa bí tí n bá ní e raised power s nísìnyí yóò mọ̀ kún kí ni o s square minus 2s plus 2 plus c ẹ dákun so yé wa ẹ rí i pé ọ̀nà kan la lò láti ṣe kí ni o láti fi tètè wá intern wá yìí nítòótọ́ ọ̀nà tó ṣe kí ni o ọ̀nà tó nira ni o so tá bá fẹ́ lo reduction formula a jẹ́ sí pé tó jẹ́ pé òkè pẹ̀tẹ́sì pátápátá ni ibi tá ń lọ yìí
reduction formula náà ni pé kí ni àwọn step díẹ̀díẹ̀ tá a máa gbé yẹn tí òfin ní jẹ́ kí kíní yẹn kó nira báyìí àǹfààní rẹ̀ wà ní pé bóyá àwọn tó wáyé pé power tó bá pọ̀ gan ṣe pé nísìnyí power ta ní bíbáyìí integral ilé ìta ṣe tán integral x squared e raised by s náà ni bóun tó bá fún mi ní integral s raised by 1000 dínkọ ṣe pé lẹ́yìn lè ṣe kíni ó lè nira láti ṣe so tí so báyà nísìnyí mo ní integral s raised by n ẹ̀wọ̀n pé ní mathematics níṣirò alámàpín kankan ní kíni o lákòótán in general lákòótán tí wọ́n bá fún yín ní nǹkan ní general náà ni pé kíni o lákòótán yẹn lè mófin kan yọ ń bẹ̀ yàní pé iye x iye nǹkan yòówù tí ó bá rí kó wà ní orí x mo bá gbàgbọ́ yé nísìn bí a nísìn tún bá wọ pé sin kx mo ti mọ̀ pé sin x derivative of sin x cos x náà ni so tí máa ní in general sin kx ajá sí pé derivative of sin kx yóò mọ jẹ́ kíni o k cos kx ẹ pé àti mófin kan lákòótán nìyẹn ẹgẹ tí ẹbí ká máa ẹja tún padà síbi àwọn iṣẹ́ ilé ìta àwọn ṣe nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ bí kẹsọ fẹ́ nìkan wípé kí ni o táwa ń ṣe ní base 2 kí ni nọ́mbà tí ó mọ compose ẹ̀ nọ́mbà méjì ní 0 tàbí 1 tí máa ń ṣe ní base 5 ńkọ́ nọ́mbà mélòó ni ó mọ compose ẹ̀ nọ́mbà 5 so ti kí ni wọ́n 0 1 2 3 4 àní àgbùdọ̀ ní 5 àdẹ̀sí gbùdọ̀ ní tójú kí ni lọ àdẹ̀gbùdọ̀ ní ìtọ́jú 5 lọ so ẹlẹ́mọ̀ náà lákòótán pé in general tí máa ń ṣe ní base k máa ní nọ́mbà tí ó bá wà láàrin 0 àti kíni o àti k minus 1 in general nìyẹn so gẹ́gẹ́ náà lè s raised by n e raised by x ẹ rí i pé ìtọ́ náà gbé wá nìsín so yìí wá báwọn ṣe é pé tó gbé wá in tó jẹ́ pé kíni o ẹni yẹn náà ó mú wá in general pé iye ẹni tí ó bá àwùkọ jẹ́ index yẹn bó la ṣe mọ kojú rẹ̀ ok ká pé mo fẹ́ lo integration by part fún yẹn náà ṣe pé u mi sìn yóò jẹ́ s raised by n àbí the u mi yóò mọ jẹ́ kíni o nx n minus 1 dx ṣe rọ ni ìrọ̀kọ́ ṣe pé tá a bá differentiate yẹn ní tí ó mọ ṣe kíni o ní tí ó mọ mú wá nìyẹn àbí ọ̀yà alámàfikejì ṣe the v e raised by s kí ni v mi máa jẹ́ e raised by x ṣe pé tí máa gbé sínú formula mi sí yóò jẹ́ uv minus integral v du ọ̀yà kí ni u mi sìn s raised by n kí ni v mi e raised by s minus integral e raised by s du mi jẹ́ kí ni o nx n minus 1 dx ṣe pé tí bá tún kọ ilé ọmọ jẹ́ s raised by n e raised by x minus n integral s raised by n minus 1 e raised by x dx ẹ ṣàkíyèsí o ẹgbẹ́ tẹ́ bá wo integral tó wà lápá òsì ṣe pé tí mo integrate gangan ni s raised by n e raised by s dx tẹ́ bá ṣàkíyèsí in tó wà lápá sí mi àti in tó wà ní integral tó wà lápá tún mi yẹn so ti yé bá wọn ẹ rí pé wọ́n ṣe kí ni o ẹ rí pé wọ́n jọra wọn in tó kàn jẹ́ ìyàtọ̀ tó wà ń bẹ náà ni pé kí ni o ìkan jẹ́ kí ni o kí ló ṣẹlẹ̀ sí kan sáré tí ó sọ ẹ rí pé ìkan jẹ́ kí ni o ìkan jẹ́ power wọn lọ́jọ́ yàtọ̀ so ti power yẹn náà ló jẹ́ tó jẹ́ pé ó yàtọ̀ láàrin àwọn méjèèjì so ti bá power ló jẹ́ tó yàtọ̀ láàrin àwọn méjèèjì so tẹ́ bá nírò nǹkan báyẹn bá ṣe mọ̀ kojú rẹ̀ òun náà ni pé kí ni o bẹ́ẹ̀ nísìn ẹ ṣàkíyèsí kápẹ́ bá pè integral s raised by n e raised by s the s kápẹ́ bá pè ní I àbí kí n sọ pé in pẹ̀lú agbọ́nrin pé power tó wà lókè x yẹn ni so ti yé bá wọn ajásí pé tẹ́lẹ̀ bá jẹ́ in sẹ́nìkan lè sọ in t s raised by n minus 1 e raised by s ds ọmọ jẹ́ tiẹ̀ in minus 1 pẹ̀lú pé tó jẹ́ power ilé yìí jẹ́ kí ni o in minus 1 so ajásí pé lè ní ìsìn tí n bá ṣe síwájú sí máa ní in àbí s raised by n e raised by n minus n in minus 1 ẹ ti get about so ìtumọ̀ reduction formula ṣe ń pa ti tú palẹ̀ díẹ̀ so ìtúpalẹ̀ yìí ń sìn ni pé so tó bá jẹ́ pé n bá fẹ́ ṣe kí ni o tí n bá fẹ́ wá in tí àwọn integral yìí jẹ́ ń sìn mo lè wá náà so yẹ wá ó yẹ já padà sí ta sílẹ̀ kan gbàtà tí mo pé òfin tó so wọn papọ̀ lélẹ́yìí o
ó ń dọ́gba pẹ̀lú kí ni o s raised power n e raised power s minus n in minus 1 ó yá kápọ́n tún fún mi ní nǹkan yí padà bá ní integral s raised power 2 e raised power s dx so tí ẹ̀dẹ̀ mọ́ gbàgbé pé a ti yọ reduction formula kan fẹ́lẹ́ yìí òun náà ní kí ni o in sn e raised power x àbí bẹ́ẹ̀ kọ́ ni ó yá minus n in minus 1 so tí èmi báwọn ó yá láti bẹ̀ lọ́n sí mo lè mọ tí i2 mi ò jẹ́ níwọ̀n yẹ pé n tó jẹ́ power tó pọ̀ ju mi báyìí i2 the 2 ni ajá sí pé mo lè wá i2 náà ni pé bí tí n bá ti rí ẹni ń sìn kí n mọ fi 2 sí ṣe pé yóò mọ dọ́gba pẹ̀lú kí ni o s raised power 2 e raised power s minus 2 i2 minus 1 kí dẹ̀ ni 2 minus 1 i1 ajá sí pé mo tún bùkátà kí ni o i1 náà láti fi lè mọ in tí i2 yóò jẹ́ ooo so yí wa báwọn mo dẹ̀ mọ̀ pé i1 náà kí lòun náà mọ jẹ́ ó yá láti bí òfin yìí láti bí reduction formula tá ti mọ̀ yìí látàwọn step tá ń gbé ń sìn èyí náà wọ́n jẹ́ kí ni o s àbí e raised power x àbí minus n kí ni ẹni wà nígbà pé 1 ní àbí ẹgbẹ́ 1 times i naught so yóò bó ṣe jẹ́ i naught báwọn so yóò bó ṣe jẹ́ i naught bẹ́ẹ̀ ni so ti times i naught so ilé wọn á jẹ́ kí ni o i1 is equal to s e raised power s minus i naught kí dẹ̀ ní i naught wa ṣe àgbẹ̀ bí i naught omi pé tí máa fẹ́ gbé i naught jáde láti ẹ̀ tí dára mi láàmú ṣe àgbẹ̀ i naught yẹ òun náà ní integral kí ni i naught yóò mọ̀ jẹ́ integral s raised power 0 e raised power s dx ṣe àgbẹ̀ tó wọ́n jẹ́ nìyẹn nígbà pé tí a fi mọ tó jẹ́ subscript òun náà ní tí power tí x bá rù so tí ẹ máa ajá sí pé òun náà mọ̀ i naught yóò mọ̀ jẹ́ s raised power 0 e raised power s i1 òun ní kí ni o s raised power 1 e raised power x so tí ẹ máa i5 yóò mọ̀ jẹ́ s raised power 5 e raised power s dx mo bá gbọ́ ìmọ̀ so ilé ọmọ mo dẹ̀ tí mọ̀ pé s raised power 0 1 náà ní tí ọmọ kù náà ní integral e raised power s dx tí ń ṣe e raised power s ajá sí pé láti bí báyìí lọ tí n bá ṣe sẹ́yìn sí yóò mọ̀ jẹ́ x e raised power s minus e raised power x so tí máa ń gbọ́ pé i2 la fẹ́ wá ṣe pé tí i2 fún mi nígbà tí mo wá pẹ̀lú formula yẹn náà ni pé ní s square e raised power x minus 2i1 so yóò máa jẹ́ I square is equal to x square e raised power s minus 2 kí ni i1 mi s e raised power x minus kí dẹ̀ ni i naught mi e raised power s yóò jẹ́ e raised power s mo lè ṣe síwájú sí ajá sí pé i2 mi ní tí mo fẹ́ wá ń sìn yóò jẹ́ s square e raised power s minus 2s e raised power s plus 2 e raised power s so tí bá wọn kí ló kọ́mọ̀ s e raised power s kọ́mọ̀ àbí kí ni ọmọ sẹ́kùn lẹ s square minus 2s plus 2 ẹ̀dẹ̀ fi constant integration yìí sígbà ẹgbà tí integrate ẹ̀ tán ṣe ń gbé tí wọ́n lá gẹ̀ẹ́tì láti gẹ̀ẹ́tì yẹn ọ̀yà bóòní tó àìgbé lẹ́yìn wọ́n fún wa ń kọ́ ẹja wò tó àìpọ́n fún wa ní mẹ́ta bí wọ́n ní bá ní integral s raised power 3 e raised power x dx s raised power 3 e raised power x dx bó la ṣe lè kojú eléyìí fa ṣe ń pé nísìn níbi reduction formula tàwa nírúfẹ́ nǹkan báyìí ṣe ń pé reduction formula yẹn náà ni pé in ọ̀yà ta ní ọ̀nà mi létí in ẹja sọ so in ní jẹ́ kí ni o sn s raised power n àbí e raised power s minus n in minus 1 bẹ̀tẹ̀ bá ṣàkíyèsí kí ni ẹni mo ní ẹni ní power tí x bá rù yẹn 3 ní ajá sí pé bí i3 lẹ́tì gbé ajá sí pé i3 mi ń sìn kí ni ọmọ jẹ́ o s raised power 3 e raised power s minus 3 i2 so yìí mi bó ṣe jẹ́ i2 3 minus 1 2 àbí mo lè wá i2 látàbẹ̀ náà ṣe ìgbẹ́ i2 náà mọ̀ jẹ́ x squared e raised power s minus 2 i1 àbí kí ni i1 mi náà mọ̀ jẹ́ s raised power 1 x náà ni e raised power s minus 2 i naught ẹ̀dẹ̀ mọ́ gbà wípé i naught mi pẹ̀lú òfin yẹn òun náà ni integral s raised power 0 e raised power s ds tí ń dọ́gba pẹ̀lú kí ni o integral e raised power s tóun dẹ̀ ń jẹ́ e raised power x ọ̀yà tí n bá gbé padà láti bí formula mi ń sìn kọ̀ ṣe ìgbẹ́ i3 mi kí ló jẹ́ a máa ṣe bọ̀ lẹ́yìn ẹ di pé kó bùkátà láti dára láàmú nígbà tó yẹ pa afẹ́ èso inú àgbọn la fẹ́ mú àkàn bẹ ara rẹ̀ lásán ni
so ti ẹ̀nà pé i3 òun náà ní kí ni s raised power 3 e raised power s minus 3 i2 so ti mi báwọn i3 mi tí ń ṣe integral s raised power 3 e raised power s ds yóò máa dọ́gba pẹ̀lú kí ni s raised power 3 e raised power s minus 3 i2 kí dẹ̀ ní i2 mi s square e raised power s minus 2 i1 àìmọ̀ pa tí mo ti i1 náà jẹ́ mo lè tún kọ síwájú sí s raised power 3 e raised power x minus 3s square e raised power s minus 2 kí ni i1 mi o x e raised power s minus 2 e raised power s torí mo ti mọ̀ pé i naught mi e raised power s náà yóò máa jẹ́ s raised power 3 e raised power s minus 3x square e raised power s minus 2s e raised power s plus 4 e raised power s. So yé máa e raised power s náà kọ́mọ tí n bá gbé jáde lẹ́ẹ̀mọ́ jẹ́ s cube minus 3x squared minus 2s plus 4 plus c wọn náà ní integral yẹn mọ̀ jẹ́. Tẹ́ bá ṣàkíyèsí ẹ rí i pé ó rọ̀ ju ká máa pa ń lo òfin integration by parts yẹn lọ yàtọ̀ sí pé ó rọ̀ ó tún ṣe kí ni o ó tún yá ní kánmọ́kánmọ́ so ti yé bá so ó tún yá ní kánmọ́kánmọ́ eléyìí la máa lò tó fi jẹ́ pé a fi mọ̀ ṣe kí ni o tá fi máa kojú rẹ̀ jẹ́ tẹ́lẹ̀ yẹn bá yé wa ọ̀jọ̀gbọ́n ní tá dẹ̀ ṣe kí ni o tá gbọ́ yé ṣé a ṣe àṣe kankan níbí báyìí i raised power 3 mo ti ṣe àṣìṣe o ṣe à ń pé 3 náà 6 lọ́ọ́ kí lè jẹ́ nígbà pé mo open rẹ̀ ní 26 lọ́ọ́ kí lè jẹ́ tàbí so ilé náà jẹ́ 6 so yóò máa jẹ́ minus 6 ẹ má bínú then ilé ọmọ jẹ́ plus 12 kì í ṣe 4 plus 12 so ẹjẹ́ ń gbìyànjú láti tún àárín yìí kọ ẹ má bínú so ìgbà tí mo multiply out yẹn ní àṣìṣe yẹn ti wá ẹ mọ̀ pé àwọn tábà ń bá a ká lọ ẹ ti rí àṣìṣe yẹn tó wà ń bẹ̀ i raised power 3 àbí so yóò máa jẹ́ s raised power 3 e raised power s minus 3 ó yẹ ká gbé sí bracket ní i2 mi jẹ́ s square e raised power s minus 2 i1 ṣàǹpé tí n bá sílẹ̀ yóò máa jẹ́ s cube e raised power s minus 3x squared e raised power s plus 6 i1 àbí kí dẹ̀ ní i1 mi s cube e raised power s ó dàbí kí ẹ̀ mọ̀ jẹ̀kọ́ fa bí kí ẹ̀ mọ̀ jẹ̀kọ́ ni 6 bó ṣe kọ́ jágbá kan tó ẹ̀rí yẹn jújà rẹ̀ kó ń kálukú sí mi s e raised power x minus 2 i naught so tí mo dẹ̀ tí mo pé i naught mi ká mọ̀ mọ́ gbára gbóná e raised power x ní àbí pẹ̀lú ń ta ṣe ní wọ́n jẹ́ s cube e raised power s minus 3s square e raised power x plus 6s e raised power s minus 12 e raised power x bẹ́ẹ̀ni so tí yé wa ẹgbẹ́ tẹ́ bá factor tó bá kọ́mọ jáde e raised power s kọ́mọ ilé wọ́n jẹ́ s cube minus 3x squared plus 6s minus 12 plus c báyìí náà ni ó jẹ́ tí àbátìsà ṣe ẹ dákun sóyè wa báwọn so ajá sí pé in tí ọ̀jọ̀gbọ́n gbìyànjú láti sọ ni pé reduction formula irú àwọn kan báyìí s raised power kankan e raised power s àní pé tó ayé gbé nínú tó jẹ́ product yẹn o integral yẹn o integrand rẹ̀ ó jẹ́ product s raised power kankan àti e raised power s ẹ mọ́ dára yín láàmú jàre in tí ó mọ̀ jẹ́ kí ni o tí ó mọ̀ jẹ́ reduction formula rẹ̀ láti ibi tó ẹgbẹ́ ti lè ṣe kí ni o lè ṣe irúfẹ́ tó bá jọmọ òun náà ni s raised power n e raised power s àbùkátà láti yà n in minus 1 kódà tá a bá ti gbàgbé a lè ṣe kí ni o a lè tún gbé wá padà láti bí integration by part ni wọ́n ti ṣe ọ̀jọ̀gbọ́n wa wò pé báwo ni o táyé pé a fẹ́ wá reduction formula fún eléyìí nǹkan ẹ̀tẹ̀ bá ṣàkíyèsí frame 7 ọ̀jọ̀gbọ́n mú formula yìí wá tí bá ní integral s raised power n cos x dx yàní pé tá a bá ní integral nǹkankan tó á jẹ́ pé tó jẹ́ integral yẹn s raised power nǹkankan cos x ni so di s raised power nǹkankan cos x ni ọ̀yà ẹja pitú fún un náà ṣàgbé òun náà mọ̀ jẹ́ kágbé bá fi in mi kọ́ jẹ́ kí ni o integral s raised power n cos x dx ẹ̀ pé interf máa ń kojú eléyìí tó bá jẹ́ pọ́n padà ń pààrà òun náà nípa máa ń fẹ́ fi ṣe i náà ní tẹ́lẹ̀ bẹ̀tẹ́já mú òun náà lákòótán náà so ṣe pé tí n bá lo integration by part fẹ́lẹ́ yìí náà kí ni u mi ó jẹ́ o
s raised power n náà ni ajá sí pé dx mi du mi du dx yóò mọ dọ́gba pẹ̀lú kí ni nsn minus 1 so yíwa báwọn du mi ó máa jẹ́ kí ni nsn minus 1 dx so díẹ̀ v mi sorry dv mi àti fún aláwọ̀kọ́ ṣe u aláfẹ̀kẹ́jì ṣe dv mi ó mọ jẹ́ cos x àbí yóò túmọ̀ sí pé v mi ó mọ jẹ́ kí ni sin s integral cos pé sin náà ni ó mọ̀ fún wa tá a bá lò òfin yẹn sìn ayé ni wọ́n jẹ́ uv minus integral v du àbí kí ni u wa s raised power n kí ni v mi o sin x minus integral kí ni v mi o sin s kí ni du wa nx n minus 1 dx sẹ́yìn pé tá a bá ṣe síwájú sí ó jẹ́ in s raised power n sin x minus ẹgbẹ́ dàdàngọ́mí jáde jáde kí kálukú sinmi so sn minus 1 sin x dx so tí bẹ̀tà lè dúró ń bẹ̀ so yẹ wá ìdí tá a fi lè dúró mẹ́ sẹ́yìn pé i raised power n yẹn integral ìtumọ̀ integral náà ni pé kí ni o s raised power n cos x dx ni bẹ̀tẹ̀ bá ṣàkíyèsí tó wà lẹ́yìn apá tún wa sin x lòún wá ajá sí pé mi lè tí dúró ń bẹ̀ mo gbọ́dọ̀ tún ṣe sí tí n bá lo integration by part fẹ́lẹ́ yìí náà ṣe bóun náà mọ̀ jẹ́ kí ni o ẹ jẹ́ ká tún ṣe ẹ jẹ́ ká gbẹ̀yìn wa eléyìí lásán ẹ jẹ́ ń lo gègé mìíràn kó fi mọ́ dàpọ̀ so integral sn minus 1 sin s dx so tí pé u mi náà mọ̀ jẹ́ kí ni o sn minus 1 du mi mọ̀ jẹ́ kí ni o n minus 1 sn minus 2 dx sa agẹ bẹ́ẹ̀ náà ẹgbẹ́ sí bracket báyìí so kí ni dv mi function ẹlẹ́ẹ̀kejì yẹn tí ń ṣe sin s ajá sí pé v mi wọ́n jẹ́ minus cos x ẹ má gbàgbé integral sin angle kan yóò mọ̀ fún wa ní minus cos angle yẹn tí n bá gbé sínú formula nsìn uv minus integral v du ó yóò mọ̀ jẹ́ kí ni sn minus 1 minus cos s ẹgbẹ́ minus síwájú jàre then minus integral kí ni v mi o minus cos x multiply by du n minus 1 sn minus 2 dx so yé báwọn so tí máa padà tún eléyìí gbé jáde yóò máa jẹ́ kí ni o minus sn minus 1 cos x àbí plus ẹ jẹ́ n gbé constant náà jáde yóò máa jẹ́ n minus 1 integral sn minus 2 cos s dx ẹ dákun sọ agbálá yẹn yékéyéké wáyé so ajá sí pé mo lè délé náà padà wá ẹ má gbàgbé ibi tá a ti lọ ilé ìlà integrate fa ẹ gbé ibi tá a integrate bọ̀ tẹ́lẹ̀ nílé ajá sí pé in mi tí ń ṣe tí mo integrate bọ̀ tẹ́lẹ̀ yẹ mọ jẹ́ báyìí ẹ jẹ́ kí n gbé wá kò fi mọ́ dàpọ̀ tó di ẹ jẹ́ n gbé wá lẹ́ báyìí so ilé ọmọ jẹ́ kí ni dx ẹ ṣeun so then in xn sin x minus n gbogbo eléyìí gbogbo ohun leléyìí o yóò máa jẹ́ kí ni o minus sn minus 1 cos x plus n minus 1 integral sn minus 2 cos s dx so tí ṣe pé tá a bá ṣe síwájú sí wáyé ilé ọmọ jẹ́ kí ni s raised power n sin x plus n minus 1 cos x minus n minus 1 kí ló kúnlẹ̀ integral sn minus 2 cos s dx ẹgbẹ́ tẹ́ bá ṣàkíyèsí wọ́n ti jọra wọn torí kíní náà là ń bá bọ̀ sẹ́yìn pé i raised power n náà wà náà kíní s raised power n cos x náà ajá sí pé integral s raised power n cos x ẹjẹ́ n tún kọ integral s raised power n cos x ds òun náà lọ dà báyìí so òun náà ni pé tí n bá fi eléyìí ṣe in báyìí pẹ̀lú pé ẹni ló jẹ́ power rẹ̀ kí ni eléyìí ọmọ jẹ́ in minus 2 ṣe get here báyìí so eléyìí ọmọ jẹ́ sn sin x plus n sn minus 1 cos x minus n minus 1 in minus 2
ẹ dákun sóyún abáwọn so reduction formula ti ẹni kó láti láti gbàgbé ẹ mọ̀ rántí so ti yé báwọn so ẹ rí bó ti papọ̀ tó bá ti papọ̀ báyìí náà lẹ́fì mọ̀ ṣe so kákún á fún yín nírú nǹkan tó jọ báyìí so báyìí wọ́n fún wa nírú ìbéèrè tó jọ báyìí tá a fẹ́ ṣe ní kánmọ́kánmọ́ báyìí pẹ̀lú òfin mo ní integral x square cos x ds instead tá a fi mọ̀ para káàkiri ẹ mọ̀ dára yín làm kí ni ẹni mi jí báyìí 2 ajá sí pé àti i2 ní ti bẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ mọ̀ pé i2 mi ó náà ní pé bí tí n bá ti rí ẹni bí báyìí kí n fi 2 sí yóò mọ̀ jẹ́ x square sin s plus 2x so yẹ bó ṣe jẹ́ 2x torí ẹni mi ó mọ̀ jẹ́ 2 minus 1 tí ń ṣe 1 cos x minus 2 times 1 2 i kí ni 2 minus 2 ó jẹ́ báwọn 0 ajá sí pé ìgbà tí mo ti mọ̀ pé 2 minus 2 mi tó jẹ́ 0 báwọn ní tí mo lè ṣe é sì ni pé kí n wá i naught directly bùkátà láti wá i1 àwọn ọmọ náà sẹ́yìn ọ̀dẹ̀ mọ̀ pé i naught mi ọmọ jẹ́ integral s raised by 0 cos x dx tí ń dọ́gba pẹ̀lú kí ni integral cos s ds kí dẹ̀ ni integral cos s sin s plus c so yé mi báwọn ajá sí pé mo lè gbé sin s plus c síbẹ̀ ilé ọmọ jẹ́ i2 s square sin x plus 2s cos s minus 2 sin s plus c ẹ pé kò lè ẹ wò ó pé tó ayé pé tá a bá fẹ́ ṣe irú tó jẹmọ́ báyìí tẹ́lẹ̀ náà ṣe pé tá a ṣe nísìnyí ni pé kí ni o màá ṣe mọ integrate by part yóò lọ gbé àwọ̀ yẹn wá padà adẹ̀lẹ̀ mọ́ mọ ibi tá a rí lọ́mọ lẹ́yìn ìgbà yẹn ẹ dákun ṣe agbó àlàyé yẹn yékéyéké so òun náà ni n tí èsì yẹn máa jẹ́ o òun náà ni tí èsì yẹn máa jẹ́ o ẹ rí pé kò lè rárá o ẹ rí pé kò lè rárá o ọ̀yà ṣé ká tún mú okay ẹja ṣe eléyìí tó wà lágbọ́n sin s ẹ̀ǹpá ti ṣe nísìnyí báyìí tá a ti ṣe sẹ́yìn àwọn reduction formula tí ọmọ ọ̀rọ̀ á lọ́rọ̀ nísìnyí nínú tá a ti ṣe náà ni pé integral s raised by nǹkan kan e raised by s dx kí la níyìn ọmọ ọ̀dọ́gba pẹ̀lú ti reduction formula tó náà ni pé kí ni in mi yọ ọmọ ọ̀dọ́gba pẹ̀lú kí ni ó yà skárẹ́ nìkan kó sọ sn e raised by x àbí minus n minus 1 ìyẹn fún eléyìí báyìí nínú kejì tá a tún ṣe náà ni pé tá a bá ní integral s raised by n cos s táyé pé cos ní ọ̀rẹ́ rẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ so ti yá báwọn a sọ fún wa pé n tó lè mọ jẹ́ reduction formula tá a fi lè mọ táláyà tá a fi lè mọ kojú rẹ̀ òun náà ni kí ni in s raised by n sin x plus n sn minus 1 cos x minus n minus 1 integral sn minus 2 cos x dx kò lè rárá alábùkátà láti ṣe kí ni àbùkátà láti hà sórí bóòní tó wá jẹ́ pé wọ́n bá fẹ́ ká fá reduction formula fílẹ̀ yìí nǹkan ṣàìpá ti ṣe ìtọ́wà lẹ́gbẹ̀ẹ́ s raised by n níbi báyìí eléyìí jẹ́ e raised by s eléyìí jẹ́ cos s tó wáyé pé ń ta ní integral s raised by n sin x ds nǹkan òun náà lè járe ká mọ́ dára láàmú òun náà lè ká mọ́ fìtínà ara wa níbo láti bẹ̀rẹ̀ òun náà ni pé ibi báyìí náà kí ni fi u mi ṣe o s raised by n the u mi ọmọ jẹ́ kí ni o nx n minus 1 dx so ti yé wa the v mi yóò mọ jẹ́ sin x v mi ọmọ jẹ́ kí ni o minus cos x tí bá gbé sínú formula mi ṣe ajá sí pé àì mi tí ń ṣe dàdàngọ́mì integral s raised by n sin x ds yóò mọ fún mi ní uv ẹ̀gbọ́fin ní uv minus integral v du u mi dẹ̀ sì jẹ́ s raised by n v mi jẹ́ kí ni o minus cos x minus integral v mi minus cos s du mi jẹ́ kí ni o nsn minus 1 dx so ti yé wa so i mi máa jẹ́ kí ni o minus s raised by n cos x plus n tẹ́ bá gbé constant yẹn jáde s raised by n minus 1 cos s ds but mi ò ní dúró bí báyìí ṣé mo di tí mi ò fi ní dúró bí báyìí torí i mi bí báyìí sin s ló wà lẹ́gbẹ̀ẹ́ s raised by n but cos ló wà bí báyìí ajá sí pé mo gbọ́dọ̀ tún ṣe kí ni o mo tún gbọ́dọ̀ integrate ẹ̀ lẹ́ẹ̀kan sí ajá sí pé mo tún gbọ́dọ̀ integrate ẹ̀ lẹ́ẹ̀kan sí so ti kí lè máa jẹ́ integral
Sn minus 1 cos x dx. So tí mi báwọn. So u mi ó jẹ́ kí ni o s raised by n minus 1 láti bẹ̀rẹ̀ lọ du mi ó máa jẹ́ kí ni o n minus 1 Sn minus 2 dx. So tí dv mi tó bá jẹ́ cos x ajá pé v mi ó máa jẹ́ kí ni o sin x. So tí n bá tún gbé sínú formula mi uv minus integral v du yóò máa jẹ́ kí ni o Sn minus 1 sin x minus integral sin s kí ni du mi o n minus 1 Sn minus 2 dx. So tí yé wa so yóò máa jẹ́ kí ni Sn minus 1 sin x ẹgbẹ́ constant jáde jáde so minus n minus 1 integral Sn minus 2 sin s dx. Ẹ jẹ́ ń gbé tí mò ń ṣe bọ̀ wá tẹ́lẹ̀ kó tó di pé àgbákan yẹn yọjú. Kò mọ báwọn. Ọ̀họ̀ ẹ jẹ́ gbé wá báwọn. Tàbí bẹ́ẹ̀ náà ni. So tí wà ṣẹlẹ̀ àwọn pẹ́lẹ̀ ìlà ṣe wá báyìí ìta ṣe wá bí ní integral Sn minus 1 sin s ds ló fún wa ní gbogbo eléyìí ọ̀yá ẹ jẹ́ ń gbé sí rẹ̀ wá bà yóò jẹ́ Sn minus 1 sin x minus n minus 1 integral Sn minus 2 sin s ds. Kódà tí n bá dára mi láàmú ńgbà pé ẹni ni mo lè gbé ẹni síbí báyìí n kéde sì gbé ẹni síbí báyìí náà so bẹ̀tẹ̀lẹ̀ ọmọ da plus báwọn plus n. So tí ṣe pé àwọn méjèèjì ti jọra wọn sìn nígbà pé i raised by n tí n ṣe bọ̀ náà ní integral xn sin s dx. ajá sí pé mo lè fi eléyìí ṣe i raised by n tí máa fi eléyìí ṣe i subscript n eléyìí máa jẹ́ kí ni in minus 2. So tí yóò máa jẹ́ xn sin x minus nsn minus 1 sin x plus n minus 1 in minus 2 plus c plus ni minus 2 plus c. Ẹ dákun ṣe agbára yẹn yékéyéké báyìí ṣe agbára yẹn yékéyéké báyìí ọ̀yà ẹja ṣàpẹẹrẹ kan fóun náà kó tiẹ̀ tó di pé a dúró ọ̀yà bó ní táyé pé lóun náà pé integral ṣe ìpínlẹ̀ kan ti ṣe integral s raised by 3 sin cos x àbí ọ̀yà bó ní sáàlì lo reduction formula náà láti wá integral s raised by 3 sin s ds láìdẹ̀ jẹ́ pá mọ̀ dáa láàmú bóyá tá a bá fẹ́ lo reduction formula láti fi kojú rẹ̀ kò lè rárá ẹ̀mọ́ dára yín láàmú jàre ẹ̀wọ̀n pé ẹni mi ń sìn òun náà ní pé power ti ẹni x0 3 ní ajá sí pé àti bí i3 ni màá ti bẹ̀rẹ̀ i3 náà ní pé mi ti bá ti rí ẹni bí báyìí kí n gbé 3 sí yọmọ jẹ́ s raised by 3 sin s minus 3x squared sin x so tí plus 3 times 2 that is 6 àbí i1 so tí wà so wọ́n mọ̀ jẹ́ i1 wọ́n mi pé mo gbọ́dọ̀ wá i1 mi náà kí ni i1 mi ọmọ jẹ́ ń sìn ọ̀yà s ibi tí bá tẹ́lẹ̀ ẹni kí n gbé wọn sí x sin x minus ẹgbẹ́lẹ̀ ọmọ jẹ́ 1 àbí 1 minus 1 0 s raised by 0 1 ilé ọmọ kù sin x plus 1 minus 1 kí ni 1 minus 1 jẹ́ bí 0 0 times gbogbo àwọn ilé náà jẹ́ 0 jàre so wọ́n ti tán ajá sí pé tí i1 mi jẹ́ lé so mo lè wá gbé síbẹ̀ so i3 mi ń sìn kí ni mo jẹ́ s raised by 3 sin x minus 3x squared sin x plus 6 i1 kí dẹ̀ ni i1 mi wọn náà ni s sin s minus sin s tó bá yẹ pé n bá ṣe máa ṣiṣẹ́ o so tó bá yẹ pé n bá ṣe máa ṣiṣẹ́ ọ̀yà tí n bá ṣe síwájú sínsìn i3 yẹ wọ́n jẹ́ kí ni s raised by 3 sin x minus 3x squared sin x plus 6s sin s minus 6 sin s plus c. Kódà táwa lo integration by part fún nǹkan kan náà wọn náà láàmà ṣe kí ni o nǹkan kan náà láàmà get so torí àkókò ẹ jẹ́ kí n dúró síbí báyìí ní alẹ́ tòní so lọ́sẹ̀ tí ń bọ̀ lọ
a máa bẹ̀rẹ̀ láti bí a máa bẹ̀rẹ̀ láti frame ẹlẹ́ẹ̀kẹtàlá so ti a máa bẹ̀rẹ̀ láti frame ẹlẹ́ẹ̀kẹtàlá bẹ̀tà bá gbọ́ yé in tó ń gbìyànjú láti sọ fún wa náà ni pé àǹfààní reduction formula náà ni pé tá a bá rí àwọn àgbá kan function tá a fẹ́ integrate tá a sì fẹ́ máa ṣe kí ni o tá a fẹ́ máa gbé ara wa gbóná so intalemọ̀ ṣe tá a bá fẹ́ máa gbé ara wa gbóná náà ni pé kí ni o ká kọ́kọ́ wo mu láti bí reduction formula a ní irú reduction formula ká pé bá nírú nǹkan báyìí s raised power n e raised power s dx kí n pè léyìí ní i raised power n so tí wà so tó yẹ pé tí n bá padà integrate eléyìí by part tán in tó bá jẹ́ sí rẹ̀ tó bá ti jẹ́ pé mo ti ní eléyìí lẹ́yìn apá ọ̀tún mi padà òun náà ní ṣe pé léyìí u mi s raised power n ni the u mi ọmọ jẹ́ kí ni o n s n minus 1 dx àbí tí the v mi bá jẹ́ e raised power s ń bí báyìí v mi ọmọ jẹ́ e raised power s náà padà àbí àyàsí pé i raised power n mi yọmọ jẹ́ uv kí dẹ̀ ni u mi s raised power n v mi e raised power s minus integral v mi e raised power s du n s n minus 1 dx ẹgbẹ́lẹ́ jáde jáde minus n sn minus 1 e raised power s dx tẹ́ bá ṣàkíyèsí ẹ̀dùkú ti jọ ń tà níbọ̀ tẹ́lẹ̀ ń tọ́kàn yàtọ̀ ní power wọn àjásí pé tí n bá fi eléyìí tó ní n fi ṣe i subscript n eléyìí tó ní kí ni o index s raised power minus n raised power minus 1 náà mo jẹ́ kí ni o i n minus 1 so reduction formula tó ní adẹ̀ní pẹ̀lú reduction formula yìí ẹ lè fi ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ ìkan yòówù tí ẹ bá rí kẹ́ ṣe so a ti ṣe èyí tó bá jẹ́ pé cos x ló bá jẹ́ akẹgbẹ́ adẹ̀ ṣe ilé tó bá jẹ́ pé sin x ló bá jẹ́ akẹgbẹ́ so ẹ dákun mo fẹ́ ká gbìyànjú láti ṣe owó agbọ́nàmbà á mọ̀ tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀ dúpẹ́ pọ̀ ní wá àti àdarapọ̀ mọ́ wa ní àṣálẹ́ tèmi ó dàárọ̀.